ye pariwo na o oni di adi beru ah ti ma beru ko e o ya di ju e ko de di mi mu dada odigbo o ya di na o Oni ko ma pariwo mo To ba lo pariwo ma ju ele lati bi bayi ni o Oya diju e mo ni ko diju e ko di mi mu dada Oya diju na Ajoke Ewoki Nibo Oga Ewoki na o Ah Olorun mi o Nibo la joke wa bayi Ajoke ni yenugo Oshi mi oye jegari ti ba gbe lo sinule egbe oye jegari ti ba gbe lo sinule Et je vais te dire que tu es là, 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 tu Just imagine. Just imagine. Trade woman party won't here no. Son of woman tie ni. O tun ti ranju. Did you do? Yeah. Eso ko yin bale. E gba mi o. Ajo kiki lo di kilo se na o. Ah! Okuri mo tun ri oku lo le mi o. Ta lo do wa bi? Ta le ni lo. Eni to ran mi lowo latori gi ngba ti mo fe jabo. Ohun ni sa. Olorun. Ki lo sele so mo bini yi bayi. Ajoke ko ti je joju meji le tun mo ko bi bayi nsin o so mi gbe la ni joju meji tun mo wole wa si bayi tun mo bo sa loku sare wole wa o to ni mo so na o ojo on lo ti lala nkan kan se mi o lola nkan se mi nkan ti mo ri gangan ni ki lo te gba mi gbo bayi eh se mo ti mo nse mo ni tun mo ye diju bayi we ki ma sun lo wole wa o ko gba mi koko se mu ni an ese yen eh ese mo du mi mo ibi ko le to gba mu yen to du mi o ma ti lo Ah, oh, ri pe o to ni mo nso. Je n bo le wo mi wo se le pe mo lori duro. Ha, e ti mo so yen. O lo ti mi lese mu. O mo n fo soke ye wo ha. Ese mi odun mi mo o. O mo n fo soke ye wo ha. Boya lo je po mo biyin ti fe ya were. A gbe do di fura o. Abo fe ba mu wa sere ni. Ha, o ge mi mu yin sere tin ko ma se mi se ma le fo soke ni. Se ko de si on ko to le gba mi gba nu yin ni. Emi gbe gbe o. Gbo mo ba gbe gbe mi gbe gbo. Oku lo wole wa de took ese ye. Just imagine. Oku ke. Soku yen to ko se doctor ni. Eni je doko yin gogo loko o je gbe lo baba babe ni o gbe re sohun jo ide akoro to wa lo wo yen lo ma video ku yen mu o e ma ko yobo o de ba de bo le e je ko ma yobo die le ma vide le Ile ya o pe awon ti mo to pe mi pe pe ku ni
Jọ́jẹ́ méjì, o kò lọ tọ́ ṣeré náà, o kò lọ pẹ́ síta. Ṣé mo rẹ́jẹ́ pé kò jáde ni? Ò ń fò lórí àgbàdo, ò ń fò lórí àgbàdo. Ṣé ó bọ́ ní ẹni? Gbogbo tí mo ń gbà lọ́wọ́ wọn, o ò jẹ́ kí n rí ìgbà mọ́. Kí ló fẹ́ kí n ṣe? Mo fẹ́ kíkẹ́ ẹja bọ́dà, mo fẹ́ kó kú kí n má dọ̀ràn lọ́wọ́. Ọ̀gbẹ́ni fi jọ́ọ̀sì máa jí lẹ́jà rẹ̀ kó gbàgbé gbogbo ìṣẹ̀lẹ̀. Bí kẹ́ ẹ ṣe ẹ̀rú bá mi kó lè má lọ jábọ́ ló yẹ kí n ràn lọ́wọ́. Ìgbà wọn yé wọ pẹ́tẹ́pẹ́tẹ́ ẹ̀rú ti ń bẹ̀ wọ́n. A ti fẹ́ pẹ̀tẹ́ lọ síbi tó ti wá o. Ìdẹ̀ lè rí owó gbà mọ́ tó bá ti pẹ́ lọ. Wò ó dẹ̀ yìí. Màá tó yẹ pé òun ní ìdí owó lẹ́yìn tiẹ̀. Kí ló fẹ́ fowó ṣe? Ó dà ó tòrò kí ló fẹ́ ká ṣe. Èmi ọmọ ògùn lọ́wọ́ ṣe. Nǹkan tó bá ti ní kí n ṣe ni màá ṣe. Kí ló fẹ́ ká ṣe sọ̀rọ̀ náà? Mo ti mọ ohun tó máa ṣe. Kí ni? Abigail. Yẹ. Abigail. Hello. Kokumo mo ti wa nbi bo lo wa. Mo fe be wa ifokan bale ni. Nkan to nwa mo ti be ri nbe di won eh. Yoju si mi je ri e. Ah, eru n ba mi o. Ha, eru n ba eni. Se oku tun ma n beru ni. Ha, kí ló kọ yìí? O kì í ṣòkù. Ó dá àwọn tí gbọ́n tó mọ gbà ẹ́ gbọ́. Tí ó bá ti pè é lókùn inú máa ń bí àbí. Ó dá ò kì í ṣòkù. Jáde jẹ́ kí n rí ẹjọ́ yọjú sí mi. Wọ́n sọ fún mi pé torí ìfẹ́ ìyàwó ẹ, Abigail, òun tó yẹ̀nà ṣe pa ẹ́. Gbogbo ẹ̀ ni mo ti gbọ́. Ó lè má bínú ò kì í ṣòkù. Mo máa fẹ́ ló ń dẹ̀ láàmú. Tó ń lá ní lórúkọ tèmi o. Nígbà tí mo ṣe ń súnmọ́ mi bọ̀ yìí, dúró ń bẹ̀rẹ̀ náà jẹ́ ká máa sọ̀rọ̀ lọ́nkan. Má súnmọ́ mi. Ìwọ lọ rọ́yàn sí gbé kí n wá èmi dẹ̀rẹ̀ mo ti dé. Ṣọ́kàn ẹ̀ ti balẹ̀ ń sìn. Ṣé mo lè máa lọ sí ṣòdì dẹ́rù bàmí mọ́? Má bẹ̀rù náà fọkàn balẹ̀ má gbé orí fún ẹṣubú ń sìn. Èèyàn bíi tiẹ̀ lèmi náà fọwọ́kàn mi. Má bẹ̀rù fọwọ́kàn mi gbà mí gbọ́. So ti rí ń sìn. Orílẹ̀ jẹ́ mi pé kò yàtọ̀ sí tọ́dọ̀ ẹ náà. Èèyàn bíi ṣe ẹni mí. Àbí kò dá ẹ lójú. Ó dá ẹ lójú pò kì í ṣòkù. Ẹni tó wà ní bíṣọ̀ tí mo rí lọ màmá yẹn ń kọ́. Fọ́tò bàbá mi nìyẹn. Èmi àti wọ́n jọra bàbá mi ò rẹ̀ sí láyé mọ́. Báwo la ṣe jọ rí? Ṣé lóòótọ́? Àmọ́ lọ́jọ́ yẹn, báwo sáré dórí igi tó fẹ́ wá gbà mí sílẹ̀? Lánàá náà, báwo sáré gorí àpẹẹrẹ tó sáré tún fò bọ́lẹ̀? Èèyàn sàn lè ṣe bẹ́ẹ̀ yẹn. Jẹ́ kí n sọ ẹ pé ó ti mọ́ mi lára mi ìṣẹ̀lẹ̀ máa ṣe láti kékeré mi. Èmi máa ń ṣeré pẹ̀lú igi inú igi inú igbó ni mo ti máa ń ṣeré. Ibi tí igi wà, tápàtà wà tó kéwà ibẹ̀ ni mi ti máa ń ṣeré. Ó sórí mọ́ mi lára. Àwọn ẹranko àtàwọn ẹyẹ gbogbo wọn lájọ máa ń sọ̀rọ̀ ọ̀rẹ́ mi ni wọn àwọn ọ̀rẹ́ tèmi. Ṣùgbọ́n ẹgbẹ́ àjọ máa ń wà sóní 4-7 ni. Sóbi báwo ìjọjọ́ rẹ nìyẹn. Mo jẹ́ kí n pa àwọn ẹyẹ ń sìn kó rí wọn. Jẹ́ kí n pè wọ́n kó gbọ́. Àwọn yóò jẹ́ ìlú tó sùn. Àlàbí orí yíyọ. Mo rí inú kò láti. Wo mi ti le gba ẹgbẹ́ náà. Àyà mi ṣì ń já. Wo mi ní jẹ́kẹ́rù bá ẹ mọ. Gbogbo mo máa ń ṣe dẹ́rù fi máa ń bẹ mi ní ṣe bẹ́ẹ̀ mọ. O ti gbọ́. Mo dẹ̀ fẹ́ kó yí ẹ láti lè ní lọ pé orúkọ mi ò kí ń jẹ́ kó kú mọ́. Tọ́lá ní orúkọ mi. Ṣẹtìlísì, mo dẹ̀ máa ń sọ fún yín. Mo ní kò ń ṣòkú, kò ń ṣe kò kú mọ́. Ṣọtọ́lísì gbogbo yín ti rí báyìí. Kí ni gbé ezóde mọ́ adélé ezóde? Bẹ́ẹ̀ ni náà, kò ń ṣòkú. Ṣọ́bọ̀ ni mo dì mú yìí. Kò kú mọ́. Orí àwọn àgọ́ náà ọmọkùnrin o. Sọ́lá ni, o ti jẹ́ kẹ́rù bà wá gan o. Àmọ́ mo gbádùn ẹ ṣá. Gbogbo yín pátápátá. Ní báyìí, gbogbo nǹkan tá a ti torí ẹ̀wà sí káàpù ń bì báyìí. A máa bẹ̀rẹ̀ ẹ padà. Sọ́lá ni, ìwọ náà dára pọ̀ mọ́ wa o. Voice is saying.
ti baji e fa dada o e ba ko fa ye fa dada o oye fa ne ba ye ko fa yin eyi ke ba fa ile ko do yet solani Ọlọ́run ọkùnrin ìwà tí ẹ máa ń dá mi lọ́rùn. Àfẹ́ni tún mi pàdé orí ọkùnrin bíi tiẹ̀ rí. Eré orí igi àti ikú ọmọ ẹyẹ, ọmọ eré tàbí ṣe rí ní basketball, orí wọn tó ń gbà yìí, lawn tennis. Ma bona bo asere o play ball pelu wa ah rara o e ba ye ki ba yin play ball ah ma bona o da o ki mo di gbo ah se ye mo be for fix mo la bu tenu ah ile yi olohun lo yori mi sa o ba fori mi danu ni Ma bo je kin gbe e bole. Ah mama. Ajoke iya baba mi ni. E ka san ma. Se mo ra yin ni. Ah ti mo ra tele. Oh o to ni. Amo kire to fi san lo be yen lojo yen to duro mo. O mi se san lo se lojo yen. Sola ni gogo lo fa. O lo se bi okun se lo nderu ba mi. Oku ke. Ajoke O ma to bi ojo melo te ma lo si ni bayi ke to lo ah mo mi ojo melo ke ara leni ni gogo la nlo koda ati setan asu gogo ti to bayi lati ma lo awon to ku mi tin do de mi o de mi lele ko pe bi o gogo je de ba du be wa za bule wa ye pe bi o o gogo te ba se te lo gogo eni ma ba yi wa ni ma je fun yin gogo bi te ba de ni ma mu yin de eh sa se ke ojo ti lo o e wole ke tola ni inu mi dun lati mo e thank you inu se mi no to lati mo e Ini demi nak dolar di mail. Solani, Oshigun, bukan kau tu mula perlu eh. Oba mila ramu. Tuan kau mesti mahu buat bukti demi bayi ni. Baru yang pasal itu, bukan demi wasa lombi yang ni. Balu perlu eh. Mami segun, kau dah aru egun tin sambil bayi tu mesti fierce le. Kau caj jareo. Kau kuma. Mufa malu bayi. Malu. Siapa le malu? Malo now. Se mo le malo. Nga to ni ke yo malo. To wa tu de owe mu, ba wo lo je fe lo. Mi la di pe mo de owe mu. Mo di gbagbera. Ba bi ni dogo. O dabo Solani. O dabo. O dabo. O dabo. O dabo. Ajoke. O Solani. Eyin egba leaf ojo medogun e wa logunjo ke to de eyin beji mo ti sakin bye bye mo ni ke rin gbogbo ile agbaye e wa ojo ko si lo yo kan so e wo ife mi le ma le ko mi bye ajoke ni suru oke e ma binu bo ko ke so tu ato yen na eh o ni kin ti so be ni o ga ri ke bi lo wa ni pe kilo so fi pe to bye lo so 15 days ni leave wa a le su mi je pala ni ma gbo pe 16 days ise bo le su mi si ni 16 days Mo da dele oluji. Ari awon kan to wa oke dada. Ife, iroro won lo so lenu yin o. Se ki so je to Olorun fun na je se soro. O ko ni ta n soro yi. O le fo lati le de oke olumo le kan na. Se ba ri awon kan itoni loju to nse, o n sare koje esin. O fe ju moto, o fojo ye gan lo. O fo na ja lo to n ju ta bayi. Oluji sha lo ja afi bi Jesu Kristi. Ife, o le ro won to n so yin dada o. Oleni onikolu, oleni onikolu. Oleni. Oleni. Wọ́n ti ń pè tọ́lá ni ó ti ń bọ̀ Mama! Mo wà ń bí tọ́lá ni. Ah, mama o. Ah, pé mi lè
meje wo mo yi fe pa mi ni ere wo ni yen mama ani ajo ke pe mi oni ki ma bo leko oni ki wa mo mama o mama eke oni ti n ba ti wa mama e ma lo wo oko mi fun ni oko mi na ma lo sinu rojo pelu e o ko de be ko sele be mo de so n pe mi ni je ki ru e sele pe mo n bo wa ba leko pe ko fokan bale mama se mo se nkan to da abi bawo ni mama mama se ki n lo ki ma lo seko mama ba le nse bayi na o ah se bi kan lo se ko ni kin de ba se marriage kin de ma mu bo la bule pada ka ma wa gba bule pelu yin mama yi ki ma lo mama e da mi lo wa bi ti bo ti kon ko lo kan re lati lo kin lo tu wa nbi mi le re fere fun ma lo mama se ni nu si ni lo e ki ma lo e se bi wo fe ran ajo ke ma lo ma to ba fe lo sugbon nu temi odun si mi oni fe si o bo le fe mo pe ajo ke ni to e to to ke le to wole wa si pelu mama e o lo bi kokon ah eni ma ni mi lo mi ma lo o mo lo lo bi kokon tu fe ko ye ni pe o lo bi kokon ko ju be lo ah mama ti n ba wa lo e ki le yin ro po ma sele ti n ba lo a bo la dijo yi gbogbo oro te n ba mi so ni mo tin gbo gege bi iya so mo eh e gbo ti mi na na eje ki mi na lo ma lo si mi ma lo so mi ni lo ele te mi na fe lo eje ki n lo daun so ni bayo ti dagba to lati ma duro si mi lohun mo ba mi so ro abi iwo na ti tin gbo ya lati duro si mi lohun ba mi so ro abi mama eni gogo ni mo fe mo idi e te ife kin fi yin le te ife kin travel kuro labule labule ni kin dagba si ni nitori ke mi fe padanu emi ah ri pe gbagbe dadu mi ni kini yen wa tumo si ah seyin ni mo fe yawo ni eh kin to ko si kin ma wo yin loju lojojumo eyin le fe bi mo fun mi ni abi mi ni ni ise aje ni mo ma se bo mama e kan le fe ko sele yen ko le sele be mi le fe yin gege bi yawo mi na ni pe si aje mi lati lo e fe padanu mi abi bo ko kan yin temi ba padanu ajoke gbogbo nkan te ma n ba mi so ni pẹnipẹni mo ma n gbọ o ẹyin na nkan temi naa fẹ lasiko yẹ ba mi fẹ eni ni mo mọ paradà nikan jẹ niyin ti yin nikan lẹ mọ imọtara eni nikan o pọ fun yin lara yin nikan lẹ ma n ro ni gbogbogba ẹ rose mi mọ ti yin rara ẹ kí ẹ fún mi rara ṣe ni bàbá adìyá mi bá wà láyé tó bá rí mi ti mo ti fẹ lọ sórí rẹ wọn a ní kí n má lọ sórí rẹ mẹ àbí gbàgbé yin lẹ bí mi ẹ má ní kí n má lọ sórí rẹ àbí ẹ ń jẹ kó yé mi pé yin kọ ni ìyá mi gangan nìyẹn ah kidun temi na ni pe kiye tun fe wa laye ko ye ni ko si se rara o le ye ni temi ye mi ko fi se mo ti mo se yi iya gba e ma binu gbogbo ìràkò tó lókè tó lání wọ àwọn àwọn yẹn dáadáa ìwọ àti bàbá bàbá ẹ mo nífẹ̀ẹ́ gbogbo yín púpọ̀ bàbá tó bí bàbá ẹ onímọ̀ ẹ̀rọ ni ọjọ́ kan èmi àti bàbá bàbá ẹ à ń bọ̀ láti ìbàdàn tàádé ni kùrukùru kan gbojú ọ̀run kan bó ṣe lásìdẹ̀ǹt nìyẹn lásìdẹ̀ǹt yẹn bàbá ẹ bá lọ lọ́run tó fi yọ èmi nìkan ni mi kú bẹ́ẹ̀ ṣe kú nìyẹn nígbà yẹn mo lóyún àjàdí sínú tó jẹ́ bàbá ẹ̀ azeń tí mo wá ní pẹ̀ yẹn ó wà fẹ́ ti bàbá ẹ̀ ìgbà tí máa bí kò wọ́n kiri ẹ̀dá ó dàbí ẹ̀wọ̀n abirùn fún ìgbà tí mo bí gan tí wọ́n lọ ṣe tẹ́ẹ̀sì fún wọ́n jẹ́ kó yé wa pé kò nọ́mọ̀ dáadáa ìjọ kan ló bá rí ìpàdé ọmọbìnrin kan ọmọbìnrin tí mo sọ yẹ bàmí ọmọ ni òun tó jẹ́ pé nǹkan táyé bá rò pé kò ṣeé ṣe àbí ẹ ṣe ṣùgbọ́n kò pé kò jìnnà àwọn ọmọbìnrin yìí mọ̀ àbí ẹ bá ń gbàgbé sí ayé lọ nígbà tó yá àbí ẹ ṣe gbà ó pàdé yẹ kò pé kò jìnnà àwọn òyìnbó kọ́ ọkọ̀ bàbá ẹ fún iṣẹ́ kan wọn ní kó láwọn ṣe kọ̀ǹpútà tó bá mọ̀ nípa ìgbésí ayé èèyàn àbí ẹ bá pẹ́ láti ṣe ó lè ṣe ó gba yìí lórí ẹ ṣùgbọ́n ọ̀sẹ̀ yìí wá ṣe ìbọn wọn ti bàbá ẹ ni o níjókòó ìyẹ́ wà lóyún ẹgbẹ́ ẹ wọn fẹ́ bí ẹ
Mama, qui est là? On l'a payé, mon égard est non, je vais payer. Ou alors, on l'a si le coup, tu fais là. Il lui est coquet. But, mama, mon égard est quoi, ni pia bourrou? A mon mieux, l'égard est quoi, l'eau, ni nous, quand on va faire le coin. Ma, le seco, coloma, jokewa, au diable, vous voulez aussi. Cela n'est pas pour les poulets, pas de co. C'est déjà un lacico. Costume lacico. Ma soeur, je suis la fin de coco. Allez, va voir la toba d'un. Au bon moment, je suis le coin. Ma diacoyato. Si t'as un bébé, ton coup. Ma bague, comment le chien, quand on m'a fait, faut juste la paix à la balle. Maman, t'as l'émi. Tu m'as fait ma bébé, la gare. Mais l'eau là, amigo. Fais, n'y a mon mieux, l'issou. Maman. Et ma wo ye fo kan balẹ mi ni gege ni won ko mo nipa mi ati ru agbara to wa lara mi mo ba yin sadehun mi ni fa agbara mi o gbogbo ebun t'olorun fun mi gege bi agbara ma toju e mi ni fiyan saye mo sadehun fun yin mama se gbo o se omo mi e se mi e se lo wa lori wa fori wa boju lori atan olorun pade aburo ni sele te o I'm going to go to the house. I want to know your permission. Come on, don't get the day goes up. Solani. Solani, mi omo. Ah, Solani. Oje ni ka bo seko. Won ti dare ko bayi o, awo bo se ri. Orun le wa gan lo mo kunrin o. Ah, so da wa ni. So ri pa meji la wa ni. O de wa ni se mo da wa. O nti mo nso fun yin ni pe se mami yin o tele yin wa ni. O mi mi ba o. Eh mami na si nbo. O de ma da mami ba wa o. Ba pe mami e wa si bayi. Oju ese ni ma ri ba mami e so pe mo fe fi omo yin o. Ko de fi e fun mi. Ma kan ba mu e pada lo si le oluji ni. A jọ ma gbe le oluji. Sola ni ko nse kia kia be yin na o. Igbeyawo o ya kia kia be yin. Sola ni mami e ti lo je kan lo ba won. Je kan ma le kan ma le sale ko la yin lo bayi. Isale ko ke. Sola ni wo inu le bi bayi lo ma gbe nsin. Iya re ni o. Come back to the lady. Buy to Andy. You will only come out one. Phone where I'm at the war. Enter forever our sorrow. Somebody see me. Ah, but where they try, yeah. Aburo mi o fe owo fun ise abe aburo eyin eniyan o ga o ore ko sowo nle ile gbe ko si wa la ise
ayimi ayimi. Hey, bada mi. Abi obi pele pele babilu. Ah, awon yan tin lo. Ah, ilu eyan wo lele. Ese gan adupe Enje boda o dupe o ma wori an dupe ara eni oyuko mi ni Latifi Oladeyinde Akolawole eh kilo pe soyuko mi ti guju ni okay je ki short e fun e oyuko mi ni Koli okay Koli aruko ede wa okay oruko temi ni Tolani Tolani omo le oluluji ni e ah beni o tonu so ah odide le olujiri ibi ti mo ti sise lele o fi lati wa mi wa sogbo ko si wala sogbo ko wa ko je ka rira Ajoke, ajoke dide. Ah, omo mi edagun esanu mi omo mi. Ah, o ti wa nu lejo ina o, awon boku ara mu ni wo bi o. Ejo esanu mi, emi mi won mi yade. Omi wa nu le nbe yen wa nu na yen. Ah, ti mo de ri ba won ma sa de un pe agbara di mo ni ati ogbin ati ete mi. Mi ni je gede kokon mo npa e. Ah, oju kan lele je ki mu. Mo ni le de atun pe mi ni. Thank you.
Oye ma bo, abi na se omo mo ni ko ma bo me o a kan jona ma bi bayi. Ma bo jo, Tola loruko mi. Ore. Friend. Friend. Ajoke pele bawo ni sare di wa oke bo bawo ni sare di bayi o di dekule kon yen nigba do ro bobu yen sele o sa lo be gbo mi wa ni o ya ye ka ma lo Emi le gbe camera wa ba ma re ja bo mi ni po mo ye ye ah ye ye ai be lu mi pa ni ye hello ife ajoke mo tun oya won yin to won ba ja wa o ma to ni be nsin sin eh owo ere ti o jawo wa ya ele mi o e ma na pa si mi lorun e sanu mi o eye ta mi lowo o ha tola ni pele pele bo se du e bi bara e bi ori dele o si lojo dabo Oh, Tola ni pele ma binu si mi. Ma binu tori Olorun jo. O bi woni to le ton so ni. Mo plan fo mo ko wa ife mi je gbe. Ma binu jo. Mi e ti mo ko se awon ti mo lo renti ni e. Awon mi tun le mo bi to e ti wa. Se no to. Ke le to wole ba won ja pala na o. Ha? O ti gbọ́ àwọn ìjàtẹ́lẹ̀ rẹ̀ tún gbọ́ wọn mọ́ kí ló dé kí ló ṣe é. Tí ò jẹ́ kí n bá wọn jà ni pé mo fẹ́ wo bó ṣe nífẹ̀ẹ́ mi tó bóyá táwọn èèyàn bá lù mí lójú ẹ̀ bóyá máa dùn ẹ́ bóyá kò ní dùn ẹ̀. Àjọkẹ́ ìyẹn ti kọjá. Torí gbọ́ pẹlẹ. Ah, orúkọ tó wà lọ́wọ́ ẹ̀dà. Ó dàbí pé wọ́n ti yọ lọ. Black.
Ere o le le kilo wa ndi. Ah, buya ni ojo gbe ni to ma lo mask yen leleyi o. O le mask. Kilo ko mi pelu mask. Oya, waka. Amo ti tani. E mu fu mi. A bẹ ti fun mi. Lomo. Da ti e. E ti o de. Wa le gba ti e bo ti bo ti e ti e. O ko ile ma je ya e ka ri ka je ma fun ka ja ri. Wa to ba le ri a sere lo. Oya ba mi mu oruka to wa lowo e kia kia ba mi mu o mi nu ze e ba mi nu e ile ni e ile ni Oyemi, iwo ni Tola. Tola ni na ni Tola. Ah, gbogbo aye patapata ni ma so fun. Ma so fun abiro mi na. Ma so fun eni kokon. Kilode? Gbogbo aye ti mu eniye. Won fun elu, won fun elowo. Oya gba. Oju Tola leleyi. Wa di Tola lara siko yi lo. Wa lo gba owo yen. Wa re gba wodu na wa le bi take aburu e operation ni wa se fun ese yen wa ro di wa bi se o ya gba thank you iwo lo ni o se temi wo de le ni nla ti won soro nipa e gbogbo ore lo iwo lo so ni gboro bayi sori gbogbo ere wa ni nja fa eto mo eniyan eni nla ni eyan gidi de ni Tola ni danger lo na Odigbo iwo na o nja fun aburu e laye ka buru e ko sorire ko le je eyan ko le rin iwo gan di Tola ni deja o pe ru wa ni serere Tola ni deja ni Tola ti awa o ti wa fire ehun ninu amohun maworan ti ipinle yi o ye ka mo ruko lede le po ruko won Tola ni deja ohun e wo yi o Ah, I'm away. Tiny danger. Boa, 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 boa. Oh, yeah, ba. Charlie, if it's not for any. Ajoke ife kuro nbe je riran kuro nbe ajoke ife le joko si wa television ajoke iwo ni mo ba wi show gbo kan ti mo so ni wo mo gbo mi de tu gbo ye kini yen ha kini le kilo sele yi
o ti wa gbe bomb explosion so sele ni lejo nigba yen ni emi ti mo ti daku mi mo ka meyan wa ni ton le ogbe ni fa ba ya o pa tv ko lu ni pa nkan ti mo be so yi ha olohun mi o kila sele joke fara bale ma ni won le Tolani danger. O de lo nbobo mi ha. Ajo kemi ki lo sele. Ewo, mami ambo na. Avalo office no. Avalo gba se wa pada. Iye o se saki wa yen, o ma tun gba pada si be. Ajo ke phone ring now. Ajo ke ko lo soro. Mami lo soro. Ah mama ekujo meta be wo le pada siko ke emi olodo won tele mu wa nle ebe abi na sanu mo ba soro emi ni tolani ewo mo ro pe o ye ka jo ke isaraye fun yin ni bi mo se je so un kara o ajo ko so nkan fun mi o e de so wi pe yin ni mo mi ajo ke be ni emi ni je ajo ke nko ni si na lo je le ni lo lo office office o da e se ma ha ajo ke owo ti de tolani ti wa ohun na ma di ilu mo ka bayi to gba aye mo ka ti jako jale gbo agbaye o ma le pin video jale bayi owo de niyan omo kun tolani isa bo je mo ta wa ni le luji ngba ina niyan o to se bi oku ki to lo fi ara ehon fun wa ka dile mo pe orin tolani danger o mo ko se la joke e to kun pa fun bobo yen to mo mi e fe ri to fi lo gbo lati didi ile oluji lohun wa so didi eko yi ha se ko ni ba kan ba kan sa we oku ti sori re ife o to lo so oku ti sori re na e o to mo pa fun o pa le wa ja sori re fun Oga o, ajo ko se so fun mi rara. Mi lo wewe kini, ki mo ba so fun e. So mo ke mo ni fe, to la ni dada ni. So ba ti ba so fun e. Won ki so yen fun yan. Mo ye wa yi. Ife to la ni o je ngbanu mo. Are wa tu wa tu di, ri mo ka ba yin sin. Ife tu wa po si. Krishna? Tolani. Ha, shiru e ti tu si mi lowo. Tayen ti to fun e. Shiru to ni deja to won paro kakiri gboro yen. Mo ti be n to nje be. Ah ah, to la ni. To ba ti wa pa fun gbogbo eyan. Shiru ko to pa o fe mi ni. Won to ni deja now. Ashiru ti tu mo ti mo. Mi o mo ko tele paru robe yen fun mi. Kile ti wa fara pamọ fun mi? Ajoke, emi fara pamọ fun wo. O de lenu lati ba mi so ru oro ye. Iwo ti wo le ti ni sinu okunkun lati jo ti di eni. To je ki mo nkan to nsele. O wa le mi paro fun e. Se wo le ro pe nikan paro fun e o dun e pelu ti wo se fun mi. Kini mo se? Kilo mi pelu nkan to nso yi? O paro fun mi, o nife mi. O de nife mi ro lu pa iro diwo wa pe mi wa so do to mu wa fall fun e ife wa je ki gbadun mo so ye ko ri be oni ma me ni ki nwa se mi ro pe ya mo ti ri yawo to to o se mo dupe lowo e o ṣugbọn mo fe ko mo pe esan to ba to si oni kaluku wa ona wa fun emi ari mami e di soro mo de di ba mami e soro mo ti ma si ri to wa me tolani jo to lo ma biro si mi O le je pe iro ni mo pa fun le sile. Sugbon ni bayi. Mo ti ni fe. Ti bi pe mi ni control ami mo jo. Jo ba binu mo ni fe. Ajo ke gbagbe e. Mo mo pe roju ku to fe pa fun mi ni. Mi de lagbara di gbaro mo ra mo. Origbo afefe di fe. A di ri di e di e ma wu le paro fun mi mo. Tolani, toli se le gbogbo ti mo se yi. O mo gbo ti mo se. Mo fe ko je yan ko le ni nla ni. Mo le ko laarin wakati kan si gbata wa yi. O ma sele be. Wa de lowo wa di lumo kakakiri. Nkan ti mi fe gogo niye. Ah, o ga o. Tori kilo mo bi fi max boju mi na. Mama ri so fun mi pe gbogbo nkan ti mo mo, ti mo le se,
ki ma fi han ki n toju e tori awon eyan buru ah abajo o to ba ni mama so won ni pe awon eyan won kan lo yan fun ife okan ti won nikan mo ta re ni nikan ase boju aye se ri ni yen toto mama gba won o de fe ki n wa o emi mo sori gungun ti mo ni mo n bo leko ki lo de ko e fi se be yen won lo bo talent e mo le so fe ki gba e mo n to e bun to lo n fun eni ko ya ko ri be na idiwo gan ni mama se se be yen imo ta re ni nikan ni yen mo ta re ni nikan ko ajoke o fe mo nkan to sele ni farabalẹ kin salaye fun e mama padanu omo won mama de fe padanu emi na tori ru agbara to wa lara omo o lo wa lara emi na ni mo jo mo omo won emi gan ru be ju omo won lo ko tori ti ti e ni mama fi yonda mi pe ki won ba e tori ife ti won ni si e tori pe mo so pe mo ni fe won fun mi laye pe ki won bo kini mo fe so fun mama pada ni ba dele bayi Demi di doju ti ra mi bayi. Tola ni ma binu ti egbo won ti fe so. Jo ni suru ti egbo mi na. Ah, tola ni. Ah, kini ma se bayi to. Ife, kini na ko me ko tori DVD yen. Krishna ti ka ta ka shop na. Pe kon le shu e fun gbogbo eyan yen. Abi ta bi ta ba. Ah, kí ló dé náà? Má bèrè pé lọ́wọ́ lọ́wọ́ báyìí. Tolani! Tolani! Ẹ̀hẹ́, so ìtún ní bèrè tó fẹ́ bèrè lọ́wọ́ mi ni. Bẹ́ẹ̀ ni. Arákùnrin ní ọ̀rọ̀ láti bẹ́ẹ̀ sọ. Ta ni ẹ? Oyúkọ tèmi ni Chief China. Kí lẹ fẹ́? Bí o fẹ́ kó padà bó ṣe wá. Kí ni ìtumọ̀ yẹn? Ìgbà tó wá sẹ́kọ̀ ó dá wá ni. Kò dẹ̀ wù mí kó padà bẹ́ẹ̀. O gbọ́dọ̀ kórè oko délé ni. Tọ́lá ni bá bẹ́ àjàdí ó ṣì wà láyé. Bẹ́ẹ̀ni mo mọ nǹkan tí mò ń sọ, bàbá ṣiṣẹ́ pẹ̀lú Dr. Àríyá. Èmi dẹ̀ ni olórí àwọn ìṣọ́ tó wà níbẹ̀. Bàbá ó kéré sí mi lọ́jọ́ orí o, pọ̀ ipò ẹ̀ ojú tèmi lọ. Gẹ́gẹ́ bí ẹ̀bùn tọ́lọ́run fún, èmi àti bàbá ẹ̀ ọ̀rẹ́ dẹ̀ ni wá. Ìṣe wípé torí èmi àti bàbá àjọ jẹ́ ọmọ ìlú kan náà. Torí pé bàbá ẹ jẹ́ èèyàn gidi. Fọ́tò tó wó yẹn àjọ ìyá ni. Inú bàbá ẹ dá ó dẹ̀ jólóòtó èèyàn. Nítorí ẹ̀ lèmi náà ṣe gbà kájọjọ́ rẹ̀. Ní àárọ̀ ọjọ́ kan, ó wà pẹ̀lú bàbá ẹ. Èmi ta ti jọ sọ̀rọ̀. Mo ní kò yẹ̀ wò. Tó bá jẹ́ pé lóòótọ́ ni kọ̀pútà yẹn máa ń yẹ ìgbésí ayé èèyàn wò. Gbà tó yẹ wò, ó rí pé ijọ́ kejì sí ọjọ́ yẹn níyàwó máa bímọ. Ó tún rí pé àárọ̀ ọjọ́ kejì yẹn tíyàwó máa bímọ yẹn lòun tún máa kú. Lẹ́yìn yẹn, ó tún rí ẹni tó fẹ́ pa ìyẹn Dr. Àríyá òun lẹ̀ ń wò yìí. Ayé ò fẹ́ ni mọ́rọ̀ o, gbogbo bíi ni mo kú dàgbà jẹ́ kí má jẹ́ máa kú. Má gba gbogbo ìgbà yìí jẹ́ ìgbà lẹ́gbọ́n dá. Mi ní pa ẹ́ torí kọ̀mpútà ni mo fẹ́ rìbíù. Tí n bá padà bíìrì kọ̀mpútà yẹn tán, ikú oṣù ọ̀fun ẹ̀ o sì ń lọ. Onígbọ́, màá lọ sọ fáwọn ayé bó ti kú. Láti ìgbà yẹn ni mo ti ń wá bí mo fẹ́ rí ìyá bàbá ẹ̀. Bọ́m,
gbogbo gbìyànjú mi pàbó ló já sí. Mi ò kú lọ́dọ̀ dókítà yíyá láti gbà náà o. Òun náà ni mo ṣì ń bá ṣiṣẹ́. Mi ìdẹ sọ fọlọ́pàá ọkọ. Torí tó bá mọ̀ pé inú mi ò dùn sí nǹkan tó wù ṣe yẹ, á pè mí náà. Látìgbà tí mo ti wá ń wá ẹ, ní ipasẹ̀ àjọkẹ́ ni mo fi rí ẹ. Ayé wà, ṣùgbọ́n jẹ́ kí n rẹ̀ lọ́wọ́ kíkú eléyèdè ya. Abofẹ́, kẹ́ńtì ẹni mò ń kánjú fún gan, ó yẹ kí n tètè pa ẹ́ gan. Ó yẹ kó rí iṣẹ́ ọwọ́ ẹ̀ bóyá máa mú wá fún mi. Tó máa sọ mí dolówó, tó máa sọ mí dolówó kìkì ni gbogbo àwọn èèyàn máa tẹ́jú máa fún mi, tó máa pọ́n mi lé. Ẹ wà á rí kó tó kú. Nítorí ká lè rí nǹkan tó ń bọ̀ lọ́jọ́ iwájú tó fẹ́ ṣẹlẹ̀ sí wa, ká lè tètè yí padà ni, ká tètè gbé ẹbọ lọ fún àwọn ayé, káwọn ayé tètè gbé ẹbọ wa. Kí wá ló ń pa ẹlẹ́rìn? Eléyìí dé mi rí ìtòwó bóyá máa kú yìí, mi máa chéǹjì ẹ̀, máa yí kú yẹ kúrò lórí mi kú ti pa mí tì. A kì í gbọ́ ku ọkọ́, a kì í gbọ́ ku àdá, a kì í gbọ́ ku ilẹ̀, àfi kó gbó kó sá. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Dr. Ayíyá a máa wọ ẹni tó lo máàkì lójú kiri o, ẹni tó lo máàkì kẹ̀. Ọlá ni. Mábọ̀ mábọ̀! Dr. Ayíyá ló lọ yẹ. Hàn, kí ni kó lọ wá ṣe ló fi pẹ́ báyìí? Dr. Ayíyá, ó ti ṣí kọ́pù tá a yẹ báyìí. Ó dẹ̀ ti wo ọjọ́ wájú ara ẹ̀. A jẹ́ pé Dr. Ayíyá ó ti rí pẹ́ tó wọ máàkì tó pa àwọn àmì. Ó máa kúkú yẹn náà, kò lè escape ẹ̀. Thank you.
owo lele. Ah, eyin kere. O jira, wa jira, lo jere, lo, da ti e, wo le je wo, ki a bele ti lele. I'm going to go to the house. I'm going to go to the house. Kini mo se fun elu beju pa mi gan ari pe kilo ni lo fe gba jadi le ba ni e sumo mi ko wa fun mi ni dawo ibere di mo bi elere oya ba bo mo di so fun e pe mo di ri future mi mo di rojo la iwo shine iwo gba bodi mo mo en to wa pelu mi tokan tokan mo de mo en to fe dale mi. So, ogbeni oni kini dudu loju ko ba da ko complete pelu mi. O ti gbo.
Yeah, blow you up.